أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. Nígbà tí gbogbo ọpẹ́ bá ń jẹ́ tọlọ́run tó ṣe pé gbogbo àsálátù ànábì la máa ṣe fún, kò sẹ́nìkan tí a mọ bùkátà sí ká máa kí kọjá àwọn tí wọ́n jẹ́ á mọ ọ̀tún yàtọ̀ sósì. Kò sẹ́nìkankan tó yẹ ká tún máa kí kọjá àwọn tó bí wa. Àwọn yẹn ni wọ́n dìsáàfù kíkí. Àfẹ́ ẹlẹ́kọ̀ọ́ ní wàláhù kọ́bùlà mọ̀bùká bàkẹ́ ìtùsọ̀ bá bàtà bísú udé ságbé àti bàbá.